Ìròyìn jákèjádò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde ìpínlẹ̀ Rivers ní ìpínlẹ̀ pàjáwìrì o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde ìpínlẹ̀ Rivers ní ìpínlẹ̀ pàjáwìrì lónìí ọjọ́ Ìṣẹ́gun. Oṣù mẹ́fà ni ààrẹ wípé kí gómìnà Fubara ó lọ lò nílé o pẹ̀lú igbákejì rẹ̀ Ngozi Odu àti gbogbo àwọn tí wọ́n dìbò yàn nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà. Ààrẹ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìgbésẹ̀ yìí pọn dandan láti mú kí gbogbo hílàhílo tó ń ṣẹlẹ̀ láàrin gómìnà àti àwọn aṣòfin ìpínlẹ̀ náà rodò lọ mumi. Ìlú kò lè wà kó má ní olórí o. Nígbà tí Fubara ó máa fi tan ewúrẹ́ jẹ̀ka pẹ̀lú àwọn ẹbí rẹ̀, Ibo Tete Ibas ni ààrẹ yàn láti máa délédé o. Òṣìṣẹ́ fẹ̀yìntì ní Ibas òun ni yóò máa ṣàkóso ìpínlẹ̀ Rivers fún oṣù mẹ́fà náà. Ìròyìn jákèjádò.